It is a popular saying that an healthy society is a wealthy one. On the Great Mind program, medical experts are available to provide solutions to various health challenges. You desire greatness in life. Successful men and women in the society are available on the Great Mind program to reveal to you the secrets to their greatness. The Great Mind of Nancy Oshogbo is a watch for all. Meet me on the program every Sunday between 3:30 and 4 p.m. Happy Sunday to you all our viewers at home. It is another educative moment with me, Bola Olayode, on the program The Great Mind. This week, we are focusing on the great impact being made by Senator Ademola Adeleke's led administration on the people living with disabilities in Osun State through Osun Health Insurance Scheme. As God laid it in the hearts of the people of Osun State to willingly give the mandate to Senator Ademola Adeleke to stay the ship of the state, because it is scripturally affirmed that no one can receive anything unless it is given to the person from heaven. Showing appreciation to the Most High God who laid it in the hearts of the people of Osun State to put in power, and reciprocating the overwhelming love being displayed to him by the people of the state. In his inaugural speech, Governor Ademola Adeleke pledged to the people of the state that their well-being will be his utmost priority, which informs the dedication of the governor to the implementation of the people's-oriented programs and projects. Among the various impactful programs and projects being executed by Senator Ademola Adeleke's led administration through Osun Health Insurance Agency are the enrollment of the pensioners in the state into Osun Health Insurance Scheme for free health care with free surgical operations, distribution of corrective glasses and drugs to pupils and students in public primary and secondary schools, distribution of life support gadgets to the people with disabilities, and their enrollment into Osun Health Insurance Scheme for free medical care, among others. As a result of the indiscriminate love of Governor Ademola Adeleke for the people of Osun State, Bureau for the People with Disabilities was inaugurated on January 2, 2025, to oversee the welfare of the people with disabilities. Rotarian Ojetunde Ayobami, the Executive Secretary, Bureau of Persons with Disabilities, eulogizes Governor Ademola Adeleke for his commitment to the well-being of the people with disabilities in the state. The governor knows what is very, very much necessary, and as a person with a sympathy, he knows that a person with disability needs to be carried along in his government. And that's why he has decided that Osun State Health Insurance Agency should arrange or organize, enroll people with disabilities in the OIS scheme, that is a free health scheme of the government, of Osun State government. And he knows that it is very, very much important that most of persons with disability will need a kind of accessibility assistive devices. And that is why they say, after the enrollment of persons with disability, it is very, very much important that the assistive devices for all persons with disabilities should be included. So it's a welcome development, and almost all the citizenry of Osun State really appreciated what the government did that time. As far as the agency is concerned, and as far as persons with disability is concerned, Oliver Twist asked for more. It was after the enrollment of people with disability and distribution of assistive devices that this agency was created. And that's why I said Oliver Twist
still ask for more. In the Osun State Discrimination Against Persons with Disability law that was signed by the governor, we are working in partnership with Osun State Health Insurance Agency in giving or providing of free health services for persons with disabilities. And there are still a lot of things that people with disability are expecting from the government. And that's why I use that word to go back to still ask for more. National Coordinator for the Handicap Job Center of Nigeria, Pastor Comrade Makinde Fisayo Aderemi, is also full of gratitude to Governor Ademola Adeleke for making life worthy of living for the physically challenged people in the state. I think we need to commend the Executive Governor of Osun State, Senator Nuruddin Jackson Adeleke, for helping people living with disability in one way or the other. We need to comment. So, concerning the mobility aids that he presented to some of our people, I think it's a welcome idea. So it's a welcome idea. To the best of my knowledge, I know that mobility aids, crosses, wheelchair, guide stick, hearing aids, all those equipment, so they are costly. So, and I want to appreciate him on behalf of all people living with disability in Osun State. I commend him and I appreciate him on their behalf. Former Chairman Oshogbo Oloruda branch of the Joint Association of People Living with Disability, Chief Emmanuel Adebayo, also has this to say about the kind gesture of Governor Ademola Adeleke and Osun Insurance Agency towards the people living with disabilities in the state. To God be the glory. In all the ratification, we give kudos to the governor because immediately he came to the office, and when we welcome him and tell him about our many things that we needed, he promised us that Friday that he's ready to do all our way, all whatever we ask for. And soon he called us to meeting, and after the meeting the program came out, and he did it the way he's supposed to do it, and all the support materials was given to us, and even medical facilities he was able to give us free health program, because the card that he gave us is free. That is OEs, and it was every one of us benefited from that program, and we have all the cards with us. So we thank the governor for that initiative that he has given to us, and that free medical treatment he has given to us. So we thank him for that. The State Vice Chairman of National Association of Persons with Disabilities, Mr. Tajuddin Maruf, is also full of gratitude to Governor Ademola Jackson Adeleke and Osun Insurance Agency for making the well-being of the people with disabilities a top priority. So we really thank our Dr. Jackson for supporting people with disability on the issue of OES program. So we really thank him. We pray for him that may Almighty Allah always be with him, because he really supporting us for kind of a person with disability and he taking care of us. And we really thank him very much. So recently give us free of charge crosses, wheelchairs, and so many things. So we really thank God for him for supporting people with disability. Our ES is always tries for us. Our Dr. Razak Akedele, he really tries a lot for us, that when we go to the OAS office, so, and when we make maybe a small complaint, and immediately take action on it. So we really thank him.
And also we thank our governor for supporting us on issue of OES program. For person with disability, we never forget our governor, and we appeal to him again, maybe if it is possible for him to build one hospital for person with disability, we appreciate it very much. Since Governor Ademola Adeleke is very passionate about anything that has to do with the people living with disabilities, shortly after his assumption of office, he commissioned this Center for Persons with Disabilities. Attitude of gratitude usually attracts more acts of kindness from the benefactor to the beneficiaries. Persons living with disabilities expressed their profound gratitude to Governor Ademola Adeleke and National Insurance Agency for their commitment to their well-being. Kind-heartedness towards somebody in need usually attracts great reward from the Supreme Being. The Most High God will surely compensate Senator Ademola Adeleke and National Insurance Agency for their commitment to the well-being of the people with disabilities in Osun State. Ẹ káàbọ̀ sábàlá ètò ìlédè abínibí wa. Lórí ètò lẹ́ni ohun tí a gbéyẹ̀wò ní ipa ribiribi tí ìjọba tí Sẹ́nẹ́tọ̀ Ademola Adeleke ń darí rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lórí àwọn àkàndá ènìyàn. Bí ó ti ṣe jẹ́ wípé Olódùmarè fi sọ́kàn àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun láti fi tọkàntọkàn dìbò fún Sẹ́nẹ́tọ̀ Ademola Adeleke láti máa tukọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun nítorí pé gẹ́gẹ́ bí Bíbélì mímọ́ ti ṣe fìdí rẹ̀ lélẹ̀, kò sí ẹ̀dá ènìyàn kan tó lè rí ohunkóhun gbà láláìṣe pé a bá fi fún látọ̀run wá. Fífi ìmoore rẹ̀ hàn sí Olódùmarè tó fi sípò àṣẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ní fífẹ̀mí ìmoore hàn sí ìfẹ́ ìjìnlẹ̀ táwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun fi hàn sí lọ́jọ́ tí gómìnà Ademola Adeleke gbẹ̀kú idà láti máa tukọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó jẹ́jẹ́ fáwọn ènìyàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun wípé ìgbáyégbádùn wọn yóò jẹ́ òkúnkúndùn fún un. Èyí ló ṣokùnfà bí gómìnà ti ṣe farajìn láti máa ṣàkànṣe ètò àti iṣẹ́ tó nípa takuntakun ní ìgbésí ayé àwọn ènìyàn. Lára àwọn iṣẹ́ àkànṣe àti ètò tó nípa lórí àwọn ará ìlú tí gómìnà Ademola Adeleke ń ṣe nípasẹ̀ àjọ adójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun ní fíforúkọ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì sínú ètò ìdójútòfò ìlera láti máa jàǹfààní ètò ìlera lọ́fẹ̀ẹ́ láláìsan owó kankan bó ti wù ú mọ́. Iṣẹ́ abẹ ọ̀fẹ́ fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tó nílò rẹ̀. Pínpín àwọ̀ ojú fún ìríran kedere àti oògùn fún àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Pínpín àwọn ìlò ìmáyérọrùn fún àwọn àkàndá àti ìforúkọ gbogbo àwọn àkàndá ní ìpínlẹ̀ Ọ̀ṣun sílẹ̀ láti máa jàǹfààní ètò ìlera lọ́fẹ̀ẹ́ lábẹ́ ètò ìdójútòfò ìlera ní ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú onírúurú ètò mìíràn tó nípa lórí àwọn ará ìlú. Látàrí ìfẹ́ tí kò sí ojúsàájú kankan níbẹ̀ bó ti wù ú mọ́ tí gómìnà Ademola Adeleke ní sí gbogbo ènìyàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, lọ́jọ́ kejì oṣù kínní ọdún 2025 ìdásílẹ̀ àjọ láti máa ṣàbójútó gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àwọn àkàndá wá sáyé ní èyí tí Rotarian Oyetunde Ayọ̀bámi ti di akọ̀wé àgbà fún àjọ náà. Ẹni tó fẹ̀mí ìmoore hàn sí gómìnà Ademola Adeleke fún ìfijì rẹ̀ sí ìgbáyégbádùn àwọn àkàndá. Orúkọ mi ni Rotarian Ayọ̀bámi Oyetunde. Ẹ tún lè pè mí ní Rotarian Oyetunde Ayọ̀bámi. Méjèèjì náà ó jọ lọ bákan náà. Èmi ni mo jẹ́ akọ̀wé àgbà fún ilé-iṣẹ́ tó mójútó ìgbáyégbádùn àwọn àkàndá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, èyí tí gómìnà wa ọlọ́lá jùlọ Senator Dr. Jackson Adeleke tí wọ́n dá sílẹ̀ ní ọjọ́ kejì oṣù kìíní ọdún 2025. Ṣé ẹ rí fún àwa àkàndá ọpẹ́ ló yẹ ká máa dù ní ìpínlẹ̀ Ọ̀ṣun torí pé a ní gómìnà ẹlẹ́yinjú àánú bíi ti gómìnà wa Ademola Adeleke sì rí wípé ó ṣe kókó fún àwọn àkàndá pẹ̀lú ìfẹ́ tó ní sí wọn wípé àwọn náà gbọ́dọ̀ wà nínú ètò ìṣèjọba wọn
ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìdí ẹ̀ ni wọ́n fi wò wípé láì jẹ́ bẹ́ẹ̀ àwọn ò ní mọ nǹkan tí ń lọ nípa ètò ìgbáyégbádùn àwọn àkàndá, báwo ni wọ́n ṣe ń gbé, kí ni nǹkan tó ń dùn wọ́n. Wọ́n wá rí wípé ọ̀nà owó kó tó di pé òfin tí ó dá ilé iṣẹ́ tá a wà sílẹ̀ dé, wọ́n wá ní ẹ jẹ́ ká lọ tú ètò ilé iṣẹ́ adójútòfò Ọ̀ṣun Health Insurance Agency nípa àlera. Wọ́n ní ká lọ tú rẹ̀. Wọ́n wá ní àwọn fẹ́ forúkọ gbogbo àwọn àkàndá lẹ̀ o. Wọ́n ní wọ́n wá gba fọ́ọ̀mù. Lóòótọ́ gbogbo nǹkan ló lè ṣiṣẹ́ tán lẹ́ẹ̀kan náà, wọ́n pín sí ìsọ̀rí. Ṣùgbọ́n àwọn tí wọ́n kọ́kọ́ ṣe forúkọlẹ̀ fún, tí àjọ OIS kọ́kọ́ forúkọlẹ̀ fún, wọ́n béèrè pé àwọn nǹkan wo ni wọ́n fẹ́ tá à ń pè ní assistive devices. Wọ́n wá ní ẹlòmíì ló ń fẹ́ wheelchair, ẹlòmíì ló ń fẹ́ crutches, ẹlòmíì sọ lóríṣiríṣi tó fẹ́ tó jẹ mọ́ ètò ìgbé ayé wọn tó lè jẹ́ kí ayé rọ̀ wọ́n lọ́rùn. Gómìnà ní ẹ̀ra crutches ẹ̀ṣẹ̀gbà ẹ̀ṣàwò fún wọn. Ó ní wọ́n ṣe ní Freedom Park tí èrò pọ̀ rẹpẹtẹ tí gómìnà náà sì wá pín fún wọn fúnra ara wọn. So àwọn àgbádùn tí wọ́n kọ́kọ́ jẹ, táwọn àkàrà kọ́kọ́ jẹ nígbà tí gómìnà dé. Èkíní, ìlera ọ̀fẹ́, wọ́n sì ń jẹ́ dìísí o, kò sì dáwọ́ dúró. Èkejì ni pé àwọn ẹni tá à ń pè ní ohun ìrìnsẹ̀ tó lè mú ayé rọrùn fún wọn. So òun náà tẹ̀síwájú. Olùṣọ́ àgùntàn tó tún jẹ́ ajìjàgbara ọ̀gbẹ́ni Mákindé Fisáyọ̀ Adérẹ̀mí ní alákòóso àjọ kan lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń bójútó ohun tó ní ṣe pẹ̀lú àwọn àkàndá kò sì àìdúpẹ́ gidigidi lọ́wọ́ gómìnà Ademola Adeleke fún ìfẹ́ tí kò lẹ́gbẹ́ tó ń fihàn fáwọn àkàndá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Orúkọ tèmi ni olùṣọ́ àgùntàn ajìjàgbara Mákindé Fisáyọ̀ Adérẹ̀mí tí mo jẹ́ alákòóso àgbà fún àjọ the Handicapped Job Center of Nigeria tí gbogbo àwọn èèyàn mọ̀ sí àjọ kan. So mo fẹ́ lu gómìnà wa lọ́lá jùlọ Senator Nurudeen Jackson, mo fẹ́ lù wọ́n ní ọ̀gọ́ ẹnu pé àdúpẹ́ lọ́wọ́ wọn fún torí ẹni tó di ìkúùkù tọ́nà síyàn. Ó sì ọ̀pẹ tí nǹkan bá wà nú ìkúùkù yẹn náà ọ̀fẹ́ fún yàn náà ni. So mo dúpẹ́ pé níwọ̀nba tí wọ́n lè ṣe fún àwọn ènìyàn wa, so Ọlọ́run ràn wá lọ́wọ́. Èkejì náà dúpẹ́, mo tún ń lo àkókò yẹn náà láti dúpẹ́ náà ni, pàápàá jùlọ lórí ètò ìlera ọ̀fẹ́ tí wọ́n ní kí àwọn àkàndá wọ́n wá fi orúkọ sílẹ̀ fún ìrànlọ́wọ́ tí wọ́n ṣe fún wọn. Nígbà mìíràn ó ní ibi tí yóò gba àwọn kan náà là. So mo fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gómìnà fún yẹn náà lórúkọ àwọn ènìyàn wa tí wọ́n jẹ́ àkàndá ẹ̀dá, we call ourselves special people ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo tún wá fẹ́ lo oore ọ̀fẹ́ lẹ́yìn láti ti sọ fún gómìnà wa wípé àwọn wheelchair, crutches, àwọn ọ̀pá tá a máa ń kó lọ́wọ́, ti alábíyá, ti elbow, ti gastric àwọn afọ́jú, ti ọ̀rẹ́ tí àwọn odi, hearing aids tí àwọn odi náà máa ń lò, ti brain guide tí àwọn afọ́jú náà fi ń kàwé, gbogbo àwọn kan yẹn ló wọ́n jọjọ. Àdẹ̀dúpẹ́ pé gómìnà gbìyànjú níwọ̀nba, torí kò sí ẹni tó lè ṣe tán níwọ̀nba tiwọn náà èyí tí wọ́n ṣe. Àdúpẹ́. Èkejì tí mo tún fẹ́ sọ náà ni wípé mo fẹ́ rọ ìjọba wípé bí wọ́n ti ń ṣe yìí kí wọ́n continue, kí wọ́n tún ṣe mọ́. Ó kù nìbọn wọn ró, so kí wọ́n má jẹ́ kó rẹ̀ wọ́n títí tí wọ́n fi dé gbogbo ibi tó yẹ kí wọ́n dé.
pàápàá jùlọ lórí àwọn tí tá a jẹ́ àkàndá ẹ̀dá. So afẹ́ mo bójú wo àwọn tó wà níta tí wọ́n rí yẹn, àwọn tó wà nílé tí wọn ò jáde nínú ilé, tí wọn ò réèyàn gbé wọn, àwọn pọ̀ ju àwọn tó wà níta lọ. Àwọn tá à ń rí níta yẹn, àwọn kan wà tó jẹ́ pé láì bá jẹ́ pé nìkan bá ràn wọ́n lọ́wọ́ láti gbé wọn dìde, láti gbé wọn sórí wheelchair, láti dúró tì wọ́n lẹ́yìn, wọn ò lè jáde síta. So àwọn ilé gan ló nílò ìrànlọ́wọ́ ìjù púpọ̀. So mo fẹ́ bẹ̀ ìjọba láti dìde fún ìrànlọ́wọ́ wọn ju gbogbo ẹ̀ lọ. Ìgé àwọn kan wà tó jẹ́ pé iṣẹ́ tó yẹ kó máa fojú ẹsẹ̀ tẹ́lẹ̀, ẹ̀yìn ẹsẹ̀ ni wọ́n fi ń tẹ́lẹ̀. So àwọn ilé ní the operation. Ó dà pé mo rántí pé nígbà kan mo sponsor operation kan ní láyé LAUTECH. So fún ọmọ kan bẹ́ẹ̀ láti alekuwodo Kẹ́hìndé. So tó jẹ́ pé irú nǹkan tó ní nìyẹn, ìbejì ni ọmọ yẹn. Nígbà tí ọba rí kejì rẹ̀ tó ń fẹsẹ̀ rí ọmọ yẹn, a máa sọ kó wá ní kó wọ ẹsẹ̀ kejì ń fi rìn dáadáa. So yẹn ló ta méjì nígbà yẹn. So tí ìjọba náà bá wò sí tó bá tàgẹ̀ tó jẹ́ pé lórí àwọn àkàndá nìkan ló kalẹ̀ ṣe iṣẹ́ abẹ yẹn lé. So kí wọ́n dẹ̀ jẹ́ kí publicity ẹ̀ kó jalejako. So kí àwọn ènìyàn káwọn náà dẹ̀ wò bí wọ́n ti ṣe láti lè jẹ́ kí àwọn èèyàn tó jẹ́ àkàndá gangan kó jáde. So Ọlọ́run ara wà lọ. Ní ìparí, mo fẹ́ rọ àwọn ènìyàn wa tí a jẹ́ àkàndá náà, ẹ rí i pé wọ́n ṣàánú ẹlòmíì, wọ́n gbé kẹ̀kẹ́ fún, yóò ta ni o, kò ní lò, yóò lọ gbé ta. Ṣé pé wọ́n sì ní kò sí nǹkan tí kò sí iye tí ó lè tọ́ta kan tí ò pé bí àti ìṣègbòn ló ṣiṣẹ́ rẹ̀. Òkú ni ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ iye wọn ragọ̀ ní tí wọ́n fún pé kó fi jẹ́ àǹfààní fún ẹni tí ń fi igi rìn tẹ́lẹ̀. Ẹ bá rí àwọn tó ń lo igi yàtọ̀ sí irú àwọn kan tí àwa ń lò yìí. Ẹ bá rí àwọn tó ń lo igi, tẹ́ bá rí ọwọ́ wọn bí ọwọ́ àgbẹ̀ tí ó ti dá káàdì. Ẹ bá rọwọ́ mi sẹ́rí tó fresh. So tó bá yẹ pé àwọn tó ń lo igi yẹn ni bẹ́ẹ̀ bá fi ọ̀bẹ bíléèdì jẹ́ fi rẹ́ ọwọ́ wọn, ẹ máa rẹ́ lọ ni tí ó ṣẹlẹ̀ torí ẹ̀jẹ̀ ó ti sá lọ ńbẹ̀ pátápátá. So ẹ tún wá ra irú nǹkan báyìí fún ẹni yẹn. So ó tún gbé, ó tún ta. I want to really mo fẹ́ bẹ̀ àwọn ènìyàn wa níwọ̀n gbà tí a bá rí ẹni tó bá ń ra nǹkan bẹ́ẹ̀ fún wa, mo fẹ́ bẹ̀ wá ẹ má jẹ́ ká ta. Mo dẹ̀ fẹ́, that's why tí mo fẹ́ fi advice ìjọba, kì í ṣe gbogbo èèyàn ló nílò ẹ̀. So ká tó fún yàn nírú nǹkan bẹ́ẹ̀ á wò pé ṣé ó rí lè nídìí ẹ̀. So torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ó ta ni. So Ọlọ́run. Alága nígbà kan rí fún ẹ̀ka tó ń bójútó ohun tó ní ṣe pẹ̀lú àwọn àkàndá ní ìjọba ìbílẹ̀ Òṣogbo àti Ọlọ́rundá, Olóyè Emmanuel Adébáyọ̀ náà gbóríyìn fún gómìnà àti àjọ ètò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun fún ìfẹ́ tí kò lẹ́gbẹ́ tí wọ́n ń ṣàfihàn rẹ̀ sí àwọn àkàndá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Orúkọ tèmi ni Adébáyọ̀ Emmanuel, former chairman of the physically challenged people of Òṣogbo. À ń fi àsìkò dúpẹ́ lọ́wọ́ gómìnà, our governor ìmọ̀lẹ̀ Ọ̀ṣun Ademola Adeleke, pé látìgbà tí wọ́n ti dé wọ́n ti ń gbìyànjú láti mú kí àwọn àkàndá ká wà in order, that is pé ká bá àwọn tó kù wá náà pé, because kì í ṣe gbogbo ìjọba tó ń wá tá à ń gbé ọ̀rọ̀ wa lọ bá náà ló ń dédé ń gbà wá tọwọ́ tẹsẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ ìjọba Adeleke pé gbogbo tá à ń gbé lọ sọ̀rọ̀ ẹ̀ náà ló ń dá wa lóhùn. So láìpẹ́ yìí ó ṣètò fi health program, ó ṣètò ẹ̀ fún wa. Wọ́n dẹ̀ tún ṣètò báwo ṣe máa lọ tá a máa bọ̀ nírọ̀rùn in terms of movement support something bí àwọn ní wheelchair. In fact inú mi dùn gan nígbà tí mi gan débi program yẹn lọ́jọ́ náà, because I expect ti governor ṣe ọ̀tọ̀ ní tá o pé bí nǹkan péré tí wọ́n fẹ́ ṣe, but when I got to the program mo rí pé akí ajékù jókòó fún gómìnà wa agbé oṣù bàbà fún, torí pé àwọn kan táwọn expect pé yóò ṣe lọ́jọ́ náà ó ṣe fún wa. So ṣàṣàlẹ̀ tó wà ń bẹ̀ lọ́jọ́ náà tó jẹ́ àkàndá tí ò lórí ọ̀fẹ́ láti rí nǹkan kan gbà lọ́lé gẹ́gẹ́ bí working aids gbogbo whatever. Ẹni tó tẹ̀ ga jù níbẹ̀ ni pé free medical kìíní tán fún wa through OEs. So gbogbo àtàbàdẹ̀ lọ sí hospital wọ́n ń dá wa lóhùn ó ti tó àdìgbò tiẹ̀. And my own card is with me sef. This is my own card. Igbákejì alága fún àgbáríjọ àwọn àkàndá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Tajudeen Maruf, náà fẹ̀mí oore hàn sí gómìnà Ademola
Jackson Adeleke àti àjọ tó fìlera ní ìpínlẹ̀ Ọ̀ṣun fún mímú ohun tó ní ṣe pẹ̀lú àwọn àkàndá lọ́kùnkúndùn. Orúkọ tèmi ni Maruf Tajudeen. A dúpẹ́ lọ́wọ́ ọlọ́lá jùlọ wa gọ́fúnà wa Dr. Nurudeen Jackson Adeleke lórí ìrànlọ́wọ́ tí wọ́n ṣe fún wa nípa OYIS program. Títí sí pé recently yìí láìpẹ́ láì jìnà yìí wọ́n fún wa ní àwọn nǹkan tí pé àwọn àkàndá lè lò fún ìrìn lọ bẹ́ẹ̀ láti pé ibìkan lọ sí ibìkan, wheelchair, talking about wheelchair, crosses and so on and so forth. A dúpẹ́ lọ́wọ́ wọn gan pé wọ́n ṣe ẹ̀ka wá kún, wọ́n sì gbìyànjú láti pé wọ́n gbìyànjú kékeré pé wọ́n tọ́jú àwọn àtàjẹ́ person with disability. Then a sì dúpẹ́ lọ́wọ́ ES wa executive secretary health insurance Ọ̀ṣun state Dr. Razak Akintunde Akedele. Àwọn náà wọ́n gbìyànjú tó pé gbogbo àyè tá a bá lọ síbẹ̀ tá a bá make a complaint kan pé nǹkan báyìí ló ṣe sáwọn àkàndá ní hospital tá a lọ immediately ni wọ́n á gbé gbèsè lérí ẹ̀ tọ́jà ní pé kìnìyàn wá dẹ̀ rí pé kìnìyàn sọ fún wa. A dúpẹ́ lọ́wọ́ wọn, a dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ ọ̀gá wa náà ní state tó jẹ́ ọ̀gá àwa person with disability, talking about Mr. Stephen, and also atọ́dúpẹ́ lọ́wọ́ tó tún ọ̀gá wa náà tẹ́jẹ́ tó jẹ́ ọ̀gá mi tẹ́mi jẹ́ igbákejì wọn Alhaji Tadese. Wọn náà gbìyànjú pé báwo làwọn èèyàn àkàndá ṣe lè ní ìgbáyé gbádùn nípa pé ètò ìlera wọn kó péye. So a dúpẹ́ lọ́wọ́ gómìnà lẹ́ẹ̀kan sí. Látàrí bó ṣe jẹ́ wípé gómìnà Ademola Adeleke ní ìfijìn tí kò lẹ́gbẹ́ sí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àwọn àkàndá, kò pẹ́ sásìkò tó di gómìnà ló lọ́ọ́ fi gbọ̀ngàn ibi tí àwọn àkàndá ti ń kọ́ṣẹ́ lọ́lẹ̀. Bí a ṣe mọ̀ wípé ìfẹ̀mí ìmoore hàn sẹ́ni tó bá ṣe ni lóore a máa tún fa oore ribiribi fẹ́ni tá a ṣe lóore. Èyí ló ṣokùnfà òwe Yorùbá tí wọ́n máa ń sọ wípé yìnyínyìnyín kẹ́ni ó ṣèmíràn. Àwọn àkàndá ó sa ìfẹ̀mí ìmoore hàn sí gómìnà Ademola Adeleke àti àjọ ètò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun. Sẹ́nitọ̀ Ademola Adeleke, a dúpẹ́ lọ́wọ́ wọn gan fún ìrànlọ́wọ́ tó ń ṣe fún àwọn àkàndá fún ètò ìrànwọ́ ìtọ́jú ara wa ní ti OYIS. Ṣe púpọ̀. A dúpẹ́ lọ́wọ́ gómìnà Ọ̀ṣun kan try fún wa o pé wọ́n ṣe pé iṣẹ́ takuntakun tán sí Ọlọ́run mọ ràn wọ́n lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ọlọ́lá wa Nurudeen Jackson Adeleke tí wọ́n ṣe fún àwa àkàndá torí wọ́n ṣe gbùgbùrù méje yàyà mẹ́fà fún àwa àkàndá. Látìgbà tí wọ́n ti sẹ́ndì ìwé wa láti Àbújá, gbogbo àwọn gómìnà tán wà bẹ́ẹ̀ wọ́n bá burú bọ́ọ̀lù by the time bíìlì wa by the time táwọn dé orí oyè wọ́n dẹ̀ bá wa burú bọ́ọ̀lù bíìlì wa ó wá di òfin. Inú ilé náà ta wà náà ara ràn lọ́wọ́ wọn náà ni a sì dúpẹ́ fún wa pé tọ́ Ọlọ́run máa tẹ̀ wọ́n síwájú o. Sísàánú fẹ́nìyàn tó nílò rẹ̀ a máa sábà fojú rere ńlá wá lọ́tọ̀dọ̀ Olódùmarè fẹ́ni tó ń ṣoore. Ó dájú sáká ọba aṣẹ̀dá ní èrè gọbọi fún gómìnà Ademola Adeleke pẹ̀lú àjọ ètò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun fún ìfijì wọn fún ìgbáyégbádùn àwọn àkàndá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ǹjẹ́ ibi tí a ó máa fi àdàgbé ètò rọ̀ sí nìyí lónìí, ẹ tún yẹ ká dìjọ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ fún àkọ́tún ètò yìí kan náà láṣẹ Olódùmarè ọba aṣẹ̀dá. Ǹjẹ́ sí ìgbà náà, ire o. Never